صلوا على نبيه الكريم صلى الله عليه وسلم نحمده ونشكره ونستعينه من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأنا محمد عبده ورسوله Nya o nin ti a ma so pupo lori e nitori pe ti a ba lo wo Quran 21 lati ibere ti a fun ma ka de opin a ri ma wi pe Olorun daruko gbogbo awon anabi saaju gbogbo awon to ti koja ise ti eni kokan wa se ati ntun tori e da won ele lo fi rin le to si fi da wa loju pe ẹ̀dá kan ò ní wáyé àfi kó jẹ́ pé torí islam ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ wa àti ìdánilẹ́kọ̀ọ́ wa níta dárúkọ ta promise ara wa ni wípé báwo ẹni tó fẹ́ jẹ́ mùsùlùmí tó fẹ́ ṣe islam kí ni àwọn ìgbàgbọ́ ẹ̀ kí ló yẹ kó gbàgbọ́ eléyìí ni ó mú wa lọ sí Súrọ́tù Bákọ́rà láti Quran 2 láti verse 2 Alani dalika alkitabu la raiba fihi udan lilmu'takin ba'da a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim Allahu sofu anna alquran yi pe dalika alkitabu iwe yen gan alquran yen o udan lilmu'takin itosona ni fenti ban be ro Olorun to fi je pe gbogbo oro Olorun ta n bara wa so abi n ta ma bara wa so nu beru Olorun abi ninu oro Olorun gan a je pe ko ni sanfani fe nikan afeni to ba ni beru Olorun Olorun ni udan imona ni o alquran ye imona lo je fe ni ti o ba n paya Olorun Olorun wa to pe alladina yu'minuna bi ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun àwọn owó gan ló wá tọ́ ká pè lẹ́ni tí ń páyà Ọlọ́run nígbàtí Ọlọ́run sọ wípé alukurani kò ní sáfà ní ìmọ̀nà ni ó sì máa jẹ́ fẹ́ni tó jẹ́ pé ó bá ṣe kíni tó bá jẹ́ olùpáyà Ọlọ́run tó fi hàn pé kò lè sáfà ní fẹ́ni tí ò ní bẹ̀rù Ọlọ́run Ọlọ́run wá fẹ́ júwe àwọn owó ni wọ́n jẹ́ olùpáyà Ọlọ́run àwọn tí wọ́n jẹ́ olùpáyà Ọlọ́run náà làwọn mùsùlùmí pẹ̀lú àwọn àlàyé tọ́lọ́run sí nínú àwọn àyè yìí o lo fi je pe gbogbo quality t'Olorun fe ma mu wa yi gbogbo en to ba nso pe ohun je muslimi dandan ni ko ni awon qualities na lara oni alladina yu'minuna bil ghaib awon ti won se wi pe won gba nkan kokogbo eleyi ma ni di alaye ka to koja lori e kini nkan da npe ni koko kini nkan ti nje koko kini koko won ti won gbagbo alakoko enikan o foju Olorun enikan o si le ro Olorun Olorun o se ri amọ Olorun o ma ri gbogbo oju Olorun ni gbogbo en to wa gba Olorun gbo ti won so pe Olorun be to se gba Olorun oba na gbo oni iru eni be olupaya Olorun oba ni ko ni a need lati rojo pupo lori eleyi nitori pe gbogbo wa la mo Olorun be kọ́dà ẹni tí ń bọ òòsà ó mọ̀ pọ́lọ́run bẹ̀ ó kàn mú òòsà rẹ̀ ní intermediary láàrin òun àtọ́lọ́run bí a jẹ́ ẹlẹ́sìn hindu ó gbúdọ̀ gbà wípé ọlọ́run bẹ bí i bá ti ṣe pé láàka èrè òkun tó àti pé ìmọ̀ rí ọlọ́run látara gbogbo ohun tó dá pátá ìyẹn gan ó máa jẹ́ ká máa mọ̀ wípé ẹnìkan bẹ tó ṣẹ̀dá gbogbo àwọn nǹkan wọ̀nyí eléyìí ni tí eléyìí ò fi ní là wá lóògùn
sugbọn so pe alladina yu'minuna bil ghaibi awon ti won ni gbagbo pelu nkan ti o pamọ ninu awon nkan to pamọ na ni gbagbo awon malaika eleyi lati lo lototo eleyi ni irori wa o ma yato awon wo ni malaika iru awon eda wo ni malaika iru gbagbo wo lo ye ka ni sawon malaika aha ibi gan ni alayo ti waye nitori pe awon malaika ajizamun abara lawona ale mahalukot tolohun ba da won latara kilo ti da won o da won minur latara imale o da awon eyan latara yepe sugbon awon malaika atara imale lo ti da won awon ta wi won yi ko sokunrin ninu won be ni osobinrin ninu won won ije be ni won o si mu won o si ni ya pantolon ba so fun won ase tolorun wa ba da won won ni ya pa re be ni muslimi lo gbudo nigbagbo ninu awon nkan ta wi won yi o gbudo nigbagbo ninu awon malaika tori pe gbogbo nto wu gbogbo ibada ta ma se laye ti o ba ti ni se pelu igbagbo yi eni na ibada na o pe ka to le ma bara wa soro awon oro nta n bara wa so an lati ri wi pe ko igbagbo wa lori awon tolorun fe ka gbagbo ti o fi so wa di islam dandan ni ka awon gbagbo na o pe bí o bá ti wá sí gbàgbọ́ náà bẹ́ẹ̀ ẹni náà ò ṣe mùsùlùmí ẹ̀sìn tí bá sì ń sìn ẹ̀sìn náà ò ní ní àkọọ́lẹ̀ dáadáa kò sì ní ní ládá lórí ẹ̀ ó fi jẹ́ pé a gbọ́dọ̀ nígbàgbọ́ nínú àwọn màláíkà bá a ti nígbàgbọ́ nínú àwọn òjíṣẹ́ àwọn màláíkà tá a wí wọ̀nyí látọjọ́ tó lọ́hùn ọba ti dá wọn wọn ò níṣẹ́ méjì ẹni tí ń bẹ ń rùkù tọ́lọ́hùn sọ pé rùkù ni iṣẹ́ tiẹ̀ orí rùkù ni ó wà yóò sì máa ṣàfọ̀mọ́ fọlọ́hún lórí rùkù náà ẹni tá a bá ní kó wà ní kó gbé ìkámọ̀ tó ṣe tẹ̀kìbíratọ̀lẹ̀ iran orí tẹ̀kìbíratọ̀lẹ̀ iran yìí náà ni ó wà látọjọ́ tá a ti dá wọn títí tọ́lọ́hún ó fi kó ayé lẹ̀ tí ò fi ní sáyé mọ́ èyí tó sujud tó forí kanlẹ̀ orí ìforí kanlẹ̀ yìí náà ni wọ́n wà kò sí ní yẹ kò ní gbò lẹni tí ó máa forí kalẹ̀ fọlọ́hún eléyìí gbogbo ẹni tí ó jẹ islam yóò ní gbàgbọ́ rẹ ìgbàgbọ́ rẹ gbúdọ̀ dúró lórí ẹ̀mí pé àwọn ẹ̀dá kan ń bẹ màláíkà ni wọ́n ń pè wọ́n ìránṣẹ́ ọlọ́run ni wọ́n wọn ò kì í samúgbálẹ́gbẹ̀ẹ́ ọlọ́run wọn ò kì í ṣe gbákejì ọlọ́run bẹ́ẹ̀ ni wọn ìsọmọ ọlọ́run ẹni tọ́lọ́run dá láti mọ ránṣẹ́ àwọn màláíkà wọ̀nyí ìbẹ́nu wọn tó jẹ́ pé àwọn ni wọ́n rán sáwọn òjíṣẹ́ rẹ̀ lọ́yà lọ sọ fún lágbájá pé mi lágbájá mo yàn án lójíṣẹ́ sáwọn èèyàn wí báyìí fún wí báyìí fún ọlọ́run lágbára láì kúrò lójú kan náà kó máa dá gbogbo àwọn tó fẹ́ ṣe kó sì máa ṣe torí pé ó sọ pé ìnàmá amúrúhú mi sá àràdà zaiya ahìyàkú làlàhó kún fàyà kún ó ní tọ́lọ́run bá ti ń bá gbèrò pé kí nǹkan ó jẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà nǹkan náà ó sì máa jẹ́ àti pé gbogbo agbára ọ̀rọ̀ èmi ọlọ́run inú gbogbo tí ń jẹ́ agbára èmi ọlọ́run nínú pé wí bẹ́ẹ̀ kó sì jẹ́ bẹ́ẹ̀ náà ni tó bá wá rí bẹ́ẹ̀ ọlọ́run fi gbogbo tí ń dá yìí ó fi gbogbo àwọn màláíkà yìí ó fi sọ́lá ni fún rárá rẹ̀ ìdí nìyí tó fi jẹ́ pé ìmọ̀ jẹ́ mùsùlùmí wa á láti tún àwọn àkídá wa ṣe àkọ́kọ́ nígbàgbọ́ pẹ̀lú gbogbo nǹkan tá a wí wọ̀nyí á gba àlùkùránì gbọ́ lódodo pé gbogbo tí ń bẹ nínú àlùkùránì ọ̀rọ̀ ọlọ́run ọba ni lẹ́yìn ìgbà tá a bá gba àlùkùránì gbọ́ pé gbogbo ẹ̀ ọ̀rọ̀ ọlọ́run ọba ni ẹni tá a fi rán dandan ni ká gbà á gbọ́ eléyìí ló fà á tọ́lọ́run fi ń sọ wípé alẹ́dínà yóò fínú náà bẹ́ẹ̀ lọ́kọ́ ibi wọn yóò kí n mò ná sọ láàjà wọn àmì ìmọ̀ ọ̀rọ̀ zaki náà òun yóò fi kú. ọlọ́ni àwọn tó ṣe ń pé wọ́n gba ti
wọn ò rí n tí wọn ò rí tó pamọ́ wọn gbà á gbọ́ lẹ́yìn ìgbà tí wọ́n gba n tó pamọ́ tí wọ́n gbà á gbọ́ tán wọ́n wá nígbàgbọ́ pẹ̀lú tíra ọlọ́run ọba alukurahan wọ́n gbà yẹn náà gbọ́ lẹ́yìn náà àwọn tá a wí wọ̀nyí wọn ò ní dátara wọn ṣe wọn ò ní jẹ́ ẹni tí ó máa nífẹ̀ẹ́ ara ẹnìkan ẹni tí wọ́n bá ń ná wọ́n máa ná fáwọn èyí tí wọ́n ní wọ́n máa ná fáwọn èèyàn gbogbo bùkátà wọn gbogbo tí ó máa wà lórí ẹ̀mí wọn ni pé kéèyàn ó dà báwọn náà ti dà nígbà náà ara àwọn quality jẹ́ islam nìyẹn ọba àlekè ọlátún sún síwájú ó ní alẹ́dínà yomi nùúnà bíi máa ń zèrà ìlẹ́ẹ̀ka ó lẹ́yìn náà ló gbúdọ̀ gbá ń ta ránṣẹ́ sí ànábì ìyẹn àlùkùránì gangan ó gbúdọ̀ nígbàgbọ́ pẹ̀lú pé gbogbo tó bá ti ń bẹ nínú àlùkùránì ọ̀rọ̀ ọlọ́run ọba ni torí pé àlùkùránì yìí aburú ò ṣe é rí kò sì ní í ṣe é ẹnìkan ò tí ì yí padà rí wọn ò sì ní rí yí padà ọlọ́run protect rẹ ni ọlọ́run ti dáàbò ẹ̀ bo látijọ́ tí wọ́n ti sọ àlùkùránì kalẹ̀ bó ti wà náà ló ti wà lẹ́nìí tá àlùkùránì ti dé orí ilẹ̀ sánmọ̀ tayé ó ti ń jẹ́ 1436 years àbí 37 years now látìgbà náà títí dàsìkò yìí n ti ń bẹ látìgbà náà ní ń bẹ ẹdìsìn pa àbátúnsímá bẹ́ẹ̀ náà ni ó ti máa wà ìdí nìyí àlùkùránì ò ní yí padà àfikà àgbà gbọ́ bẹ́ẹ̀ ó di méjì ọlọ́run ní wà bẹ̀rẹ̀ akéra ti hàn mí ò kìnnú ẹni tí ó jẹ́ islam tí ó gbọ́ gbogbo ń ta wí àti gbogbo ń ta máa sọ àwọn àlàyé tá a máa ṣe tí ó máa ṣàǹfààní fún tí ó sì máa ní ládá pẹ̀lú ẹ̀ ó náà ni pé ó gbúdọ̀ nígbàgbọ́ pẹ̀lú pé bá a bá kúrò láyé yìí tán ibì kan tó ń bẹ tá a lọ lẹ́yìn ayé àlàáhírà hereafter ìgbésí ayé míì lẹ́yìn tá a ń lò yìí a gbúdọ̀ nígbàgbọ́ pẹ̀lú rẹ̀ ni pé tá a bá kú inú sàárè tá ń lọ ìsẹ̀mí kan là á lò ń bẹ́ẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yìí náà ni ó lálàyé torí pé a máa mú lẹ́sẹẹsẹ a ti sọ̀rọ̀ sẹ́yìn eléyìí ń jẹ́ ipa ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tá a ń sọ bọ̀ wá torí pé gbogbo ń tá a fẹ́ ṣàlàyé kò ní ṣàǹfààní fẹ́nìkan àǹfààní tó bá nígbàgbọ́ pẹ̀lú gbogbo ń tá a wí ẹ̀yin ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn èyí tá a sọ fúnra wa ẹ̀sìn mùsùlùmí ẹ̀sìn tó lójú òpó ni tó ní ìlànà tó sì ní bá a ti fẹ́ ṣe é ọlọ́run kọ́ wa bá a sì máa gbégbé sí ayé wa ó dà gẹ́gẹ́ bíi mọ́tò gbúdọ̀ fojú ọ̀nà lẹ́ẹ̀kọ́ wa sọ pé ojú irin lòun fẹ́ máa rìn bákan náà ni ò lè fojú ọ̀nà kò fi ilẹ̀ kó sọ pé inú omi lòun fẹ́ máa rìn bẹ́ẹ̀ náà lọkọ̀ ojú omi ò lè fi inú omi kalẹ̀ kó sọ pé orí iyẹ̀pẹ̀ àbí orí títì lòun fẹ́ máa rìn ọlọ́run ti ṣètò gbogbo nǹkan pẹ̀lú báwo la ṣe ṣe kì í sì lórí wa gbogbo àwọn tó bọ́ wá ṣe báyìí tó fira wọn kalẹ̀ fún òfin ọlọ́run àwọn ni ìsìláàmù àwọn ni mùsùlùmí àwọn lọ́rọ̀ tá a fẹ́ máa sọ yìí ò wúlò fún kí wọn náà tó jẹ́ mùsùlùmí kó wá lè nípinnú ẹ̀ àfi kó jẹ́ pé gbogbo àwọn tá a ń wí yìí ìrírí rẹ tí ò bá ti ṣe déédé pẹ̀lú tá a ń sọ yìí àfi kó jẹ́ ó ṣe déédé pẹ̀lú ẹ̀ ẹ̀dá kan ò gbúdọ̀ wáyé láì ṣe ìsìláàmù nítorí pé gbogbo àwọn tó wáyé ṣáájú wa gbogbo àwọn òjíṣẹ́ pátá lórí ìsìláàmù náà ni gbogbo àwọn mọ̀lẹ́kà tá a dárúkọ wọ̀nyí lórí ìsìláàmù náà ni gbogbo ẹranko àbí afẹ́fẹ́ àbí omi àbí ẹ̀pẹ̀ gbogbo tí wọ́n ń ṣe ní ìbáàdà lórí ìsìláàmù náà ni kí wọ́n á ní tàwọn èèyàn tá à ń jẹun ọlọ́run tá à ń gba afẹ́fẹ́ ọlọ́run tá à ń gba atẹ́gùn ọlọ́run sára tá àwa ní ṣe islam a gbọdọ̀ ṣe islam ó jẹ́ dandan fún wa ọlọ́run sọ pé ọ̀la ìka aláhùdá mi rọ́bìhìn wàhùn láàyè kan hùn mọ́lẹ́mọ́fúnléhùn
ó ní gbogbo àwọn tó gba àwọn nǹkan tá a sọ wọ̀nyí gbọ́ àwọn náà ni àwọn tí wọ́n là tí wọ́n sì jèrè. Kí ni lílà, kí ni jíjèrè? Kì í ṣe tayé lọ́lọ́run bá wa sọ. Nígbà tá a bá kọjá sọ́dọ̀ ọlọ́run ọba tán, a ti sọ fún wa pé a gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú ìgbésí ayé míì lẹ́yìn ayé tá ń lò yìí. Níjọ́ náà, gbogbo ẹni tó bá ṣe dáadáa, tó ti òfin ọlọ́run, tó tẹ̀lé lánàá ọlọ́run, tó tẹ̀lé òfin ọlọ́run, ọlọ́run ó padà wá san án lẹ́sàn-án. Ẹ̀san tọ́lọ́run ó san ẹni tí ṣe dáadáa, àlìjánnà. Ẹni tí ò ṣe dáadáa, ẹ̀san tọ́lọ́run ó san òun náà ní nájà ánámà. Ọlọ́run kó là wá mẹ́. Ìdí ni ìta fi ń sọ fúnra wa wípé a gbọ́dọ̀ ṣe é dandan ni, a gbọ́dọ̀ ṣe é. A sì gbọ́dọ̀ mọ̀ nípa ń tà ń ṣe, tá a bá ṣe é, tá a bá mọ̀ ń pa ẹ̀, tá a bá ń ṣe ìṣekúṣe la ó mọ̀ ṣe. Ká mọ̀ wá ṣèṣekúṣe nítorí báyé ti dà, báwọn àfáà ti dà, báwa mùsùlùmí ti dà, báwa èèyàn gan fúnra wa bá ti dà. Ìfẹ́ owó, ìfẹ́ àfẹ́jù nínú owó ta kó sẹ̀mí kò jẹ́ ká a lè ṣàlàyé ẹ̀sìn fúnra wa. Àfi ká ṣàlàyé ẹ̀, àfi káwa náà farabalẹ̀ gbọ́. Eléyìí ni ó máa jẹ́ ta fi máa mọ ohun tá ń ṣe. Torí pé látòrí báwo ni a ṣe fẹ́ dọ́dọ̀ Ọlọ́run, báwo la ṣe fẹ́ rọ́dọ̀ Ọlọ́run dé? Ìwọ tó fẹ́ súnmọ́ Ọlọ́run, kí ló lè fi súnmọ́ Ọlọ́run? Látòrí ẹ̀ láti bẹ̀rẹ̀ táwọn wa máa mu tó fi máa dórí àwọn òfin, òfin ìsìláàmù kọ̀ọ̀kan, ṣé ìrùn kíkí ni, sálùwàlá ṣíṣe ni, láti ẹ̀bẹ̀rẹ̀ láti bí àlùwàlá. Torí pé gbogbo ń dáa fẹ́ ṣe nínú ìsìláàmù àfikún mọ́ iná làá tọ́ yé bà láyé kí bá lòun ìlàmà tọ́ yé bà. Ọlọ́run ọba ọba tó mọ́ ni kò sì ní gba nǹkan kan àyàfi nǹkan tó bá mọ́. Téèyàn ò bá wá mọ́, báwo làá ti mọ́? Àlùwàlá ni ó gbé wa lọ síbi nǹkan mímọ́ láti bi pé èèyàn níjà náà sá lára ó wẹ̀. Gbogbo àwọn wọ̀nyí náà ni ò mọ sọ wá di ìjẹ́ mùsùlùmí. Ọba Àlékè Ọlá ó sànù wa kó jẹ́ kí gbogbo ń ta bá ń wí kó jẹ́ olùlapare lára wa. Àtàwa tá ń wí àtàwọn tí ń gbọ́ Ọlọ́run mọ́ sàsán wa lẹ́sàn-án dáadáa. Ọlọ́lá ọlá wàlá kú wàtà ilá bẹ̀lá ilá.